máa fọ̀ tó bá ti rí wọn pé a sùn àwọn ọmọ tó níjọ bọ́lá bẹ́ẹ̀ ló ti sákúrú bẹ́tẹ̀ má fún ilé tó tọ̀ fún akúrú bẹ́tẹ̀. ó yẹ àwọn ọmọ ṣẹpẹtẹ́rì wà ń bí òun bá gọ̀ ọ́ máa ṣe kiri ẹ̀ fún ẹ. I see the work I make you watch road, but I sister make you watch road. If you see them make you no know, they will spoil anything they no send no. They will chop it like Indomie, walk kill more, or you load. You go better make you live story, cause no single joy for their body. Shakpatari, I'm a shakpatari, they know the top person. Shakpatari, I'm a shakpatari, nobody won't go near it. Shakpatari, I'm a shakpatari, they know the top person. Shakpatari, I'm a shakpatari, nobody won't go near it. Bọ́lẹ̀ kọ́lé wọn pẹ̀dé lẹ́yìn, wọn sáré lẹ́yìn, wọn bá yín ṣeré fẹ́yìn, èyí kẹ̀ wọ́n fẹ́yìn, wọ́n ti pọ̀ báyìí, ọmọ ṣẹpẹtẹ́rì wọ́n ti pọ̀ báyìí, give it them báyìí, ọmọ ṣẹpẹtẹ́rì give them. Ṣẹpẹtẹ́rì, ọmọ ṣẹpẹtẹ́rì, dem no dey talk person. Ṣẹpẹtẹ́rì, ọmọ ṣẹpẹtẹ́rì, tó bá rí wọn kò mèrè. Ṣẹpẹtẹ́rì, ọmọ ṣẹpẹtẹ́rì, dem no dey talk person. Ṣẹpẹtẹ́rì, ọmọ ṣẹpẹtẹ́rì, tó bá rí wọn kò mèrè. In details, ọmọ ṣẹpẹtẹ́rì na hooligan. Tó bá bá wọn jà wọ́n lè gbẹ débi sí lọ́wọ́ ẹ̀kọ́ sọ́ọ̀dì ládọ́jú. Praise the Lord! Hallelujah! Praise the living Jesus! Hallelujah! Báyìí ni Ọlọ́run àwọn Ísírẹ́lì wí. Nínú ìwé Jeremiah orí 22 ẹsẹ̀ 33 báyìí ni Olúwa wí. Ó ní ọ̀rọ̀ Olúwa sì tọ̀ Jeremiah wá lẹ́ẹ̀kejì nígbà tí a sì ṣe é mọ nínú àgbàlá ilé túbú. Hallelujah. Hallelujah. Ó bá jẹ́ ohun ìyàlẹ́nu fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìjọ yìí. Nígbà tí wọ́n bá rí àwọn 75% nínú ọmọ ìjọ yìí tí Olúwa fi tẹ́lẹ̀ iná ní ọ̀rọ̀ àpáàdì tí èmi pásítọ̀ sì jókòó báyìí nínú ọgbà paradíṣe tí mò ń wò wọ́n tí wọ́n fi ń wọ náà lọ. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Tọ́ ọmọ rẹ ní ẹ̀kọ́ Bíbélì. Má jẹ́ kí ọmọ rẹ ya lóṣó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìjọ yìí wọ́n á rí pásítọ̀ níbi tí wọ́n ti nà án. Wọn ò fẹ́ mọ ìṣòro tó dé bá alàgbà nígbà tó ń sáré nínú ẹ̀kọ́. Bẹ́ẹ̀ ni Bíbélì wí. Ẹ dákun alàgbà tó bá forí kó lé agbọ́n sáà lè gbà á lé. Praise the Lord. Hallelujah. Ẹ dáhùn sí ìbéèrè yẹn alàgbà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìjọ yìí ni wọ́n lọ sí ilé, wọ́n lọ jí owó ìyá wọn. Kì í ṣe owó lásán ni wọ́n ń jí. Wọ́n á jí owó ìdámẹ́wàá ní déédéé agogo 10. Wọ́n á lọ fi ra ọtí bíà 10. Wọ́n á máa mú ní ọjọ́ 10 nínú oṣù 10. Irú ẹni bẹ́ẹ̀ ó lè wọ iná 10. Tí alàgbà ò sì ní ṣe bí ìgbà tó rí wọn. Ẹ wò ya, èmi ọmọ bàbá àfẹ́rí lókù lẹ́nu. Ṣé wà ní kòwé mọ́ ni? Ìrántí Ọlọ́run. Jésù máa wà ní. Ṣé ìjọba ṣé àwọn ẹ̀sọ́ pé Ọlọ́run wà wá? Àbí ẹ̀wẹ̀ ẹ̀kọ́ gbé Bíbélì bí? Bẹ́ẹ̀ni. Nílé Olúwa. Nílé Olúwa. Nílé Olúwa. Nílé Olúwa. Nílé Olúwa. Kò sẹ́ni tọ́lọ̀ Olúwa ò lè bá wí. Kò sẹ́ni tọ́lọ̀ Olúwa ò lè bá wí. Ìbá wàásù sọ́ọ̀sì. Bẹ́ẹ̀ni. Ìbá wà pẹ̀ pásítọ̀ tó pásítọ̀ lọ. Ó yẹ wàásù fún wa. Lórí Genesis, nígbà tó lọ́wọ́ fẹ́ bẹ̀rẹ̀ ayé, kìnìún àti àwọn ẹranko burúkú lọ kọ́kọ́ dá. Lọ sí yé yín. Ó má bàa máa pa wá jẹ, ọwọ́ búlọ́ọ̀kì. Ọmọ ṣẹpẹtẹ́rì, tó bá rí wọn kò mèrè. Ṣẹpẹtẹ́rì, ọmọ ṣẹpẹtẹ́rì, dem no dey talk person. Ṣẹpẹtẹ́rì, ọmọ ṣẹpẹtẹ́rì, tó bá rí wọn kò mèrè. Bọ́lẹ̀ kọ́lé wọn pẹ̀dé lẹ́yìn, wọn sáré lẹ́yìn, wọn bá yín ṣeré fẹ́yìn, èyí kẹ̀ wọ́n fẹ́yìn, wọ́n ti pọ̀ báyìí, ọmọ ṣẹpẹtẹ́rì wọ́n ti pọ̀ báyìí. Ẹlẹ́dàá, ṣé wàá bèbí sùn ní gbèsè ayé? Mo ṣe ń ta ìjẹ. Ní ìlú sùn bíi tabanákù, ìrọ̀rùn yẹ. Mo ń jẹ àrùn pa. Ẹ̀fọn lẹ́jẹ̀ o, àbíbi ní ń pa ni. Tòmánù! Ìlà bẹntigọ́ọ̀lù dé. Ìsí lórí rẹ̀, ẹ̀sìn.
kí ló tẹ̀ ní jẹ́ ìsùn kí ló tẹ̀ fẹ́ mọ̀ fóun dà láàmú kí ló fogun. dákun nígbà tó sùn ní ìsìn só ti jẹun sùn. jẹun nígbà tí mo rí pé ebi ń pa mí mo sì dákun délẹ̀ mo bá gba ká mọ́ gbá pàtà alẹ̀ ìdí mi. sùmánù dákun igi àga tó ń wé téèyàn bá ní kóun ó fi ebi kà á só lè máa yí ẹ. mo ti kàkà 17 rè. ọwọ́ adé rí kàtà yẹn wá sọ fún ọ ebi ń pa ẹbí bó ṣe ń wù yìí sì bẹ́ lọ́wọ́n gbẹ́ ẹnu. kí wàá ní sísè báyìí. ebi ń pa ẹ̀mí tó ti yẹ ọ mo wá fẹ́ kó dìde ńlẹ̀ ní ìsìn káàkiri gbogbo àdúgbò gbogbo oríta tí ń bẹ nílùú yìí kò jẹ́ àrìn káàkiri bóyá lè gbẹ́ bó oríta ká tiẹ̀ rí nǹkan ronú táìsùn torí àwọn àgbàlagbà bọ̀ wọ́n ní màkúrú màkúsùn ẹni ebi pa sùn ebi ni ó jí. ẹtí ọ̀làgbẹ̀kẹ̀lé tó sùn lébi tọ́bẹ̀ di ní àárọ̀ ọ̀la ìfún ó béèrè. ọgbọ́n mi ẹ̀ wò adókítọ́ láyà wọn ọ̀gbẹ́ bọ́ọ̀lù kọ́bọ̀ náà wọn ọ̀gbẹ́ bọ́ọ̀lù ọ̀gbọ́n jẹ́ ìṣúná. kí n là á lọ bíkẹ́ẹ̀tì oríta bíkẹ́ẹ̀tì. ijó tí mo jó ijó àdúrà ni ọba mọ̀jẹ̀ sọ̀díwùkẹ́ níwájú fá. ijó tí mo jó ijó Jésù ni ọba mọ̀jẹ̀ sọ̀díwùkẹ́ níwájú fá. ijó tí mo jó ijó Jésù ni ọba mọ̀jẹ̀ sọ̀díwùkẹ́. àbẹ́là ìmọ́lẹ̀ ìbálà ìmọ́lẹ̀. ijó tí mo jó ijó Jésù ni ọba mọ̀jẹ̀ sọ̀díwùkẹ́ níwájú fá. ijó tí mo jó ijó Jésù ni ọba mọ̀jẹ̀ sọ̀díwùkẹ́ níwájú ìmọ́lẹ̀ àbẹ́là ìmọ́lẹ̀. ijó tí mo jó ijó Jésù ni ọba mọ̀jẹ̀ sọ̀díwùkẹ́ níwájú fá. kẹbọrú o igúnnugún ní gbẹbọ sálú ayé èmi pásítọ̀ dáńkú orí mi pa mo ṣe déédéé gúnnugún lónìí àkàlàmọ̀gò ní gbẹbọ sálú ọ̀run mo yọ gẹ̀gẹ̀ lọ́rùn mo ṣe déédéé àkàlà agbetí gbére pàdé olókùn ọ̀n gbọ́dọ̀ gbére pàdé olókùn mọ́ o ṣọ́ọ̀ṣì èmi pásítọ̀ dáńkú ni ọmọ ẹgbẹ́ wa láti kókó ìlọ àlùkò tí gbére pàdé ọlọ́ṣà ọ̀n gbọ́dọ̀ gbére pàdé ọlọ́ṣà mọ́ o ṣọ́ọ̀ṣì èmi pásítọ̀ dáńkú ibẹ̀ ní kọ́ ọmọ gbére wa ire àríwá ire gúúsù ire ọkùnrin ire obìnrin ìkórè tí mo fẹ́ ṣe mo fẹ́ kí irú ọ̀pọ̀ ń bẹ gan ẹ mọ̀ wá fẹ́ kí n wo kówó wá wá fẹ́ kó jówó nìkan mo fẹ́ wọ́n fi mọ́tò ńláńlá mọ́tò dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀ mo fẹ́ wọ́n fi ta mí lọ́rẹ kí wọ́n fún mi nílẹ̀ ní fi hà ẹ̀ kí wọ́n fún mi nílẹ̀ káàkiri mo fẹ́ mọ́tò ńlá Dangote olórí méjì èmi náà mo fẹ́ gun G-Wagon mo fẹ́ gun mọ́tò ńlá kí wọ́n kó wá ní o ẹ̀yin ìyá bẹ́ẹ̀ ṣe ní ṣe mo ṣe yìí o ẹ jẹ́ orí bó ṣe yẹ orí o ẹ̀yin ìyá o ẹ̀bùn yín rèé o. ẹ̀bùn rẹ ti gbà. Experimenter. Somasura, praise the Lord. Aya tẹsẹ̀ mọ́. Wàhálà pásítọ̀ gé bọ́ọ̀dì. Bàbá wà ní oríta ọlá ìyá ni ọ̀rá lọ gbé. Àìrá o, yóò lè gbé sórí ìta náírà nǹkan bò ní. Ṣé náírà kan bọ̀? Níbi ó gbé sí ẹ̀mọ̀ rí ọgbà. Á dà padà sọ́ọ̀sì. Ẹ dà kọjá ni. Wo ní. Ìdápadà yìí. Ìdápadà yìí. Jọ́mà. Àwọn méjìlá ìgbè ẹ̀yẹ fowó sí gbé. Àgbè lọ sọ́ọ̀sì. Láti tọ́ bàbá ayé máa ń jọ báyìí. Pásítọ̀ òjì ẹ̀jẹ̀ àgbẹ̀bí fóònù. Ẹ̀jẹ̀ àgbẹ̀bí fóònù. As you dey work, I make you watch road. But as sister make you watch road. If you see them make you no know. They will spoil anything, they no send no. They will chop it like Indomie. Fuck you more, or you load. The good better make you live story. Cause no single joy for their body. Shakbatari, oh my shakbatari. Then know the top person. Shakbatari, oh my shakbatari. Nobody won't go near it. Shakbatari, oh my shakbatari. Then know the top person. Shakbatari, oh my shakbatari. Nobody won't go near it. Too much energy, spoil anything, no remedy. I beg you make you hear early. No cause I lay down, no get mercy. The papa you go learn lessy. They go chop her face like in nesty. Why can't you that's in nesty? I say what truth,
Wakawe, I only put a come out of the leg where they go cost anything, call us a friend bed. Leg go, but should I go back leg bed? Nothing, touch a billion in a shape, I shall. When you come a day, but I look at Turkey shop, come a pound late, but I love trouble shop, bad dress, so sit on more booty chat. I see the work, I make you watch road, but I sister make you watch road. If you see them make you no, they will spoil anything, then you send no. They will chop like Indomie, walk kill more, or you load. You go better make you story, cause no single joy for their body. Shakbatari, Oma Shakbatari, then know the top person. Shakbatari, Oma Shakbatari, nobody won't go near it. Shakbatari, Oma Shakbatari, then know the top person. Shakbatari, Oma Shakbatari, nobody won't go near it. I see the work, I make you watch road, but I sister make you watch road. If you see them make you no, they will spoil anything, then you send no. They will chop like Indomie, walk kill more, or you load. You go better make you story, cause no single joy for their body. Shakbatari, Oma Shakbatari, then know the top person. Shakbatari, Oma Shakbatari, nobody won't go near it. Shakbatari, Oma Shakbatari, then know the top person. Shakbatari, Oma Shakbatari, nobody won't go near it. Energy, spoil anything, no remedy. I beg you, make you hear well. No, cause I need that, no get mercy. So I beg you, go learn lesson. They go chop her face like in the nesting. Why can't you that thing?